days I won't even let you see. Oh, yes, oh, get to know, baby. Tungba Lawa, 100.9 FM. Just Thursday, ne, oh my God. Lago meji abo sago meta osan. Oh yato yeto gidi ni. Oh yato yeto na be. Oh yato yeto na be. Yeto ajogun oloye ta wo ni mo tesi si. Oh yato yeto na be. After Rasheed Shola omo Ogunbunmi. Egba mo le sta bi agungu akala. La top eto yato. Well, you look my life, you see, you have really had me. Oh, my look, you look, my family. You love my good, Lamu. Yes, sir. Only Lama, if you want any. Ben, you don't know. Oh, Jimmy, be king, Connie. Oh, yeah. Oba, my jersey, who are you? Like they say to Marie. Oba, my jersey, who are you? Yes, you do. Oni le nsi le mo nba won se si le beni oni yawo nbe yawo mo lulu mo kanrin kabisi oluwa ala ma ko mo mo lulu won jo olojo bi nse ti won mo fi lu se ye fun kabisi ori mi ma ma gbagbe abi ara ti mo ba e so lojo si pe oluwa ba nsi na ola oba ma se temi ogbe Allah ma je ti temi gbe o bari egba nle ah ori mi o gbodo ta ko mi o mi temi gbe mi adura yi ati gbogbo ti to gbo mi patapata adura yi mo fi wole sore eto wa eto yi eto to ya to ni radio to ya to tun be fe oruko mi o yi pada Abdul Rasheed baba to be Shola Ogunbunmi emi lomo egba mo lisa bi agbogbo akala emi lomo kenta ti ki jowo ilu afowoko kenta ti mi ti fowo du da komu o ya to leto be ni eto leto o ya to o da mi loju gbangba pe be se ngbohun gbede mi e kuku ti mo ruko mi emi la me lede ta ko lede to me de pe pe lede lede lai lede ayede ninu ati wi pe gbogbo ajelegede jide won lede temi lenu emi na ko ledu mare ni ori ore ni presenter yin na ore ti ni to de de wan inspirational mc Lukman Labisi Abdemi doruko temi temo si lam emi la mo bi ti ologun afemu ilara bi lo nje be lori eto o yeto fo so tuni e ma ti gbadewa yato o oya o e ma ba wa bo ko je ba we o tori lu mo daju tori la o ma ja Tori lo moja, tori ni, tori lo moja ju. Tori lo moja, tori lo moja ju. En ori ba ti da ko se ba we o, tori lo moja ju. Tori lo moja, tori lo moja. Iwo olokun, tori lo moja, tori lo moja ju. En ori ba ti da ko se ba we o, tori lo moja ju. Oh, better one, very low, dear, Tori, afaida ojo dodo malan temi alayon toju mere alayon toju alayon eya man tungbe alayon toju alayon toju mere afaida ojo dodo malan temi alayon toju mere ami ase idumare be ni alayon toju mere afaida ojo dudu oro dodo ma lante mi oji dodo laamu yes so je ka ma dupe lowo gbogbo awon to npo lowo ja lori eto yi a ma dupe lowo yin o a dupe lowo yin o amo riri yin o e se pupo pupo ile se star rich thank you so much star rich properties limited e se pupo pupo o won tun ma wa lori eto leni bakan na ibuku re oluwa cooperative a so pe ke ma mura le pe leni won ma wa lori eto pelu wa lagboro Olorun awon na ti wa ntosi e mura nle o ma gbe e ma gbo won are won ti wa kale lai pele ijina e gbo won laamu yes so awon meji kan ma ni won se fa won fa iba se roro ta fe so yi be ni labala labala e oro shiti oro shiti eyin ta mu wa leni pete pete ta ba na o po pa en to ba ta ba je ko fi binu o o lo tun be se ni
to ba fi binu ko ka wa laamu to ba fi binu ko ka wa awon meji kan lo nse fa awon fa ijoba atawon obi ma ni won jo nfa won ni gbogbo awon iwa epe to nse le nlu iwa ka fowo ka fi pa wowo iwa orisirisi ti o to awon obi n di eru yen ijoba ijoba n da to da awon obi pada won wa bere eja awon meji ti don se fa awon fa won wa tawon amoye lo won orin na ko mu senu kino so won ni gbogbo wa lo lowo nbe gbogbo wa lo lowo nbe bi Nigeria se da yi gbogbo wa lo lowo mo ni baba se mi na wa nbe won ni to wa nbe won lojo gbogbo wa lo ti wo wa se awo won lawon meji to jo n bara won se fa unfa won ni won ri jaja don ti sira won baba wa koko bere won lodo obi lo ti koko bere mo ni kilode won lawon obi ni ti sa koko won ni baba wa do omo odun kan omo odun meji omo odun meta omo odun meri si mefa ti o ti akata obi lo wa won ni kilode to bi o se moju tomo won lo opolopo obi o sakiyesi won ni baba obi ni yan ewo tun ni baba ni han ile eko tun ni ile eko lo tun ko baba so pe ile eko npo sugbon ko si eko mo ko se ko ile eko ko npo si ni ojojumo ni ile eko npo si sugbon eko ti so nu baba ni igba wo lo ti gbo awon akosori yoruba ti lorisirisi bi kini o fo le se laye ti mo wa awon akosori poem yoruba omo to mo ya re loju ije esi be ni won ni bi pe orin to fi iberu so mo laya ta ma nka laaro laaro ile ni to pe to mo ba ranti a ma ranti omo eni to nse ko si yen mo ko si yen mo opo is the kind of food that people are for buy abi layo won ni layo la se te bo oji oji mi eh omo sha yo laamu yes so iya ti ji lo lago maarun be ni ko mo gba to mo dide nle o lo lewe ko lo ko mo igba ti ya ma de omo ti sun ise bo oji oji bi iya ti gba my 12 lo baba ti gba vi ai lo won sa jeun o ni bi to tin koko wo wa niye o ni gba to ba to ni saturday to ye ko tun wa nle ko moju to won o wa nbe otun ni je won ti nle o ti mu ri ajo pon baba yin wa ma down o lele keta ni society wa ni agbe baby ta nge olobi to ba ko lati tomo e iba o ni society to nbi aba tomo wa ba to ododo oro o le sinle society tomo yin wa adugbo yin awon te jo gbenu ogba nje mo ru to nse to nse ati ri o to wa o mo loro obi omo eh o mo ngbaja obi omo oluwa mi o ni eh o ma se o mo ni eh ododo oro ma ni o mo wa ni baba ewo lo tun tele won ni esin tun ni won ni baba ki lo tun ko esin abi baba lawo oyo kan le ati musulumi ati kristeni won ni ko si waasi tabi waasu ijoba orun mo kabiyesi mo ni lati lowo dandan ijoba ye loku tijoba ye won ni prosperity na gbo oluwa baba ni se ngba ta tin bori lowo pastor atafa ki lo wa to ku baba ni abo lo ye ka wa lo si church ati won ni sugbon nja abo wa nbe gan mo ai mo ye la gbo pe pastor lo pe ti won ti pa ai mo ye tafa nko lorisirisi baba je ko ye ni pe afa gidi wa o awon pastor gidi wa o sugbon awon afa ko ti fi esin boju bene awon pastor ko fesi boju awon afa to fa afa je to ngba afa je awon alufa to pe awon la afa laamu yes so laamu agboye mo ma lanu le mi o le soro baba ni ki lo wa ti igbo baba wa wa se baba ni to wa ti pari pari ehun ni joba mo ni pe wo to ni joba joba abi baba ni ngba ti won ba dibo fun won ladugo to mi tin yo won lenu ben won koku nbe won gba bi to da lo awon to dibo fun won ribo to nla nla ndi won ko to wa ye lenu won te ba social media ben ile won ton ko moto won ton ra mo se fine mo se da si ohun lo fi n won ohun lawon mo yi ri ti won wo pe awon lo fe lowo na bodo ni o da won la fi sasiwaju sawon to se sasiwaju ni baba wa je ko ye bi pe o digba ti ibo didi ti o ba ko gbagbe ti jago dade lilu yi mo ni baba so po si won ni gba ta won to be lo awon to nlo abuja ko to se nore to mo ni egbin wa so fi ti won ba ti ri pon fe lo si lo ni ko ni si jambe mo abisi won ni tori pe ohun to nko je ohun to nko na awon ko ojelu awon ko oselu baba da won ojelu po do selu lo won lo se fa to je pe won wo mi o to ma fi gogo fa se ye ko ri be sa lo fi je bi pe tipa mo gbodo joye ti ku won lo nigba ti won ba fe lo se tinu ti won ni oye wa nle o ta lo fe je ti won fi n be eyan won lo nigba yen ko to ri be won ni ka so pa won adari wa ko yen fi moto nla nla won ko yen fokan nla nla won lori social media won le ba won yi gan ri awon gan sare owo abi won wa ni tawon pastor atawon afa won ni ko se bi lowo won gba mi o won ni pastor ti o ba ti lo fensa olomo ojo ni gbo message igba ti o lo fensa to ba fun won message pe olohun wi eni be fun yin laso o o ni to lo le ka wo won lawon pastor no wa nle ra won pa awon ranse olohun na wa nsare won wa bere si wa nkan bi private jet kabisi
to wa ni daddy ki lo lohun wi olohun de so nkan but to gbo fe gbo nkan wa ya so nkan kan ni won sabi opo won ni ko to wa si lowo ti won na o omo ijo ti orowo mule ngba mi won lo se adura e soki ni o wa soriire won ni mejeji wa nlera won ile de fun o wa je wi pe be yan ba lo jale ngba mi gan to gbe wa fun se se ko je pe you are blessed ni oluwa mi won lo ni gba ta ba ko gbogbo e mo won ni gbogbo wa la lowo nbe o gbogbo wa la lowo nbe o gege bi ori ta fo wole owo apikanu ko owo ma wo ni mole eni to wa o ki ri eni sare wa ki ri owo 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 mi o to ma fi gogofa mo di fafa won omo ogun odun mokandinlogun ti won fi nsare owo laye atijo omo ba gbe omo ba gbe moto ti sare o ka wale awon obi ale pada igba ni no nbe oruko won fe oruko baje se ni isin oruko ba fe baje ko baje ni ba baje nte awon obi gan lo fo mo sila na mo se ni oruko mo ka ni oruko awa di pe omo yin o sagbafo o ka so wale eroju ole e le guso gogo wa na lowo nbe o gogo wa na lowo nbe emi lowo nbe eyin lowo nbe ajuro ba lowo nbe iwo gogo lowo nbe laami o lowo nbe o ka ya so ladejo iwo gogo o pe ye lemsi money gogo wa na lowo nbe e ga mu ta won wa o do wa wa aso lodun to koja ani were atowo da ma po nlu ko ba so ra ta ba ma rodun meji owo gboro ni imuku mu o po o ti poju we ra towo da ni laye atijo bo mo ba yawo ni won no sase ni mi se afowo fa ti won owo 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 ma wo le ambo aja doke lo o jira jita wa da ti e po ju kasure owo mo ni ba o lo ko lu wa lo lo jira jita wa da po ju kasure owo mo ni ba oluwa lolowo kina jita wa da ti e po ju kasure owo mo ni ba o oluwa lolowo kina jita wa da po ju kasure owo mo ni ba